àṣà látàgbà kó má má gbé ikú olójijì kó má má pa àṣà látàgbà kó má má gbé o ikú olójijì kó má má pa ọlọ́jọ́ bí tó ṣọdún lónìí o Fakayode mi Olúwọlé ṣáàṣì kórìjẹ òpẹ́ láyé. àgbẹ̀ tó ló fẹ́ gbóhùn mi rókun mọ́tì gbóhùn mi rókun ìrì àlùkò ìrì àlùkò tó ló fẹ́ gbóhùn mi rọ́ṣà mọ́tì gbóhùn mi rọ́ṣà ó lẹ́ni tí mo fẹ́ kí lọ́wọ́lọ́wọ́. ó dídẹ̀rẹ́ o tó ló ń fẹ́ gbóhùn mi rélùwò mọ́tì gbóhùn mi rélùwò ó dílé àrẹwà lọ́kùnrin ó mọ́ lẹ́sẹ̀ bí aláàrí ọkùnrin tọ́mọ kẹ́ obìnrin kúkú ni ẹni tí gbogbo ayé fẹ́. ó di ilé àrẹwà lọ́kùnrin ó di ilé Fakayode mi Olúwọlé ṣáàṣì lẹ́ni tí ṣọdún rẹ̀ June 22 kúkú ní gbogbo ayé mọ̀ ń dáṣọ fún jòhó tá a máa ń bẹ ṣàyẹyẹ kókó orí kadún. ó ti ṣọdún èyí náà wá ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ ta ikú ta ẹ̀rùn tí ṣe balẹ̀ ọ̀rọ̀ Bọ́láńlé ló gbé mi débí. ó ní kí n wá kí Fakayode òun ó ní kí n wá kólúwọlé òun ó lẹ́ni tí mo rí yẹn ó ní wọ́n ládùnbárin mọ́ mo ṣe àdùnbárin mọ́ mọ̀ yá. ó ní ṣáàṣì tí mo rí yẹn ó lẹ́ni àdùnbárin kúkú ní ẹni tí gbogbo ayé fẹ́ pátápátá. ó lápì birthday to you o orí gbàgbé ó jọba lùdáró orí ìgbàlùkò ó jọba òde kò sùn orí gbélékelèké ọwọ́ àjọba òde kẹfún orí lọ́bẹ̀ ṣe ṣáàṣ tó tún fi rọ́jọ́ bí rẹ̀ ó ṣàmọ̀dá gọ́jọ́gọ́jọ́ arẹwà lọ́kùnrin ẹ̀ rí ìṣèkìtì kúkú nílé bàbá rẹ̀ èmi sàlámọ̀ kí n tó wọnú ilé bàbá rẹ̀ lọ ọmọ wọn níṣẹ́ àṣẹmọ́gẹ̀rẹ̀ igbó kan bẹ̀ tí a kàn ká tó délé bàbá rẹ̀ ni wọ́n pè ní gbàjẹ́ àdàbàlù kò sí lọ́ba lórí igi ọjà odò níjọ́ sínú ilé bàbá rẹ̀ wọ́n pè gbọ́dẹ́jọ́ ẹni mọ títà níbẹ̀ ó tó gbìn fún àrìmọ́ títà níbẹ̀ ó tẹja kọfà ogbó kúrákúrá o náà nà kúkú pé níjọ́sí tó gbégi kú lọ́jà odò nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ wa ọmọ ẹkùn tí fi torí ọmọ ẹkùn tí fi tìrùtìrù àtẹ́ntì ọpẹ́kùn nínú ilé bàbá rẹ̀ àtẹ́ntì ọtẹ́kùn òkèrè ni wọ́n ti mọ̀nà jẹ́ ẹkùn nínú ilé bàbá tó bí ọlọ́mọ ó ṣàtìẹ̀mọ̀ kójú ẹkùn tari hùn ọba nílẹ̀rù jojú ewúrẹ́ lọ nílé bàbá rẹ̀ níṣẹ́ ìyẹn ni wọ́n ń jẹ nílé bàbá rẹ̀ wọn ìjọka bí yóò jù kó lóbó sínú abọ́ ẹ fún wọn kí wọ́n sì jẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Fakayode mi Olúwọlé Charles ó ti ṣọdún èyí náà ọdún tí ń bọ̀ ìgbàlè rẹ̀ lé ní àwòlé rẹ̀ lé ní eléèlé lobìnrin roṣe eléèlé lobìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà Bọ́láńlé olólùfẹ́ rẹ̀ ló pé kí n mọ̀ kí ẹ kú ọdún ó ló ti ṣọdún èyí náà nù ọdún tí ń bọ̀ àtúnbẹ̀ láyé abẹ́ lálàáfíà ara pápá lábẹ́tù bí gidagida lábẹ́kùn ìta gbangba lábẹ́wé ajílé kége ọmọ ṣe apá rẹ̀ yóò sì mọ́ka kó wá sígbà tí wà lò láyé onímọ̀ bànújẹ́ láéláé ẹni bá ní òkú láṣáájú ẹkú torí tá a bá ládò yìí kápá kó ní kápá tá a bá ládò yìí kò ṣe apá ò ní kò ṣe tá a bá ládò yìí kákàǹkà kò ṣe bínú kó sí ayé ò ní bínú rẹ̀ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o Fakayode Olúwọlé Charles ó ti ṣọdún èyí náà nù ọdún tí ń bọ̀ kó tún bá ẹ láyé Bọ́láńlé mo ti ṣètò rán mi sólólùfẹ́ rẹ̀ ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀.